ṣàfikàsílẹ̀. Ẹ̀fà jíde òun bá lógun lọ́rùn. Ṣàkàlà jáde egbòdo wọlé. Ẹ̀fà jíde òun bá lógun lọ́rùn. Ṣàkàlà jáde egbòdo wọlé. Ilé máa ń wá ọ̀rọ̀. Kalẹ̀ o, ògbọ́n ọmọ kóòtù òjíire káàkiri àgbáyé, ẹ̀kú ìrọ̀lẹ́, ẹ̀ka àsán, ẹ̀kú ìyálẹ̀ta, ẹ̀ka àlẹ́, gbogbo bí yòówù tí ẹ bá gbọ́ ètò yìí káàkiri orílẹ̀-èdè wákàtí wo lè papọ̀ mọ́ra wọn. Àsìkò tó bá ba ayé ń bẹ̀ lọ́rùn yóò tù yín lára. Ọmọ ará yóò nípa orúkọ mi dà ṣáìgá o. Èmi ọmọ yín náà ni o. Kúkúmọ̀nà ọmọ àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Aláyìí. Látọ̀ dáa ni. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí èèyàn bá sábà máa rí ilé ńláńlá jẹ́ràn. Bọ́yọ̀ ọbàrà rẹ̀ ń bẹ̀. Bọ́yọ̀ òun rí rẹ̀ nílùú pé ìwọ lọkọ lójú oorun sínú rẹ̀ wá ń dùn. Látọ̀ dáa ni. Tọ́bájẹ́pọ̀ ọba máa ń ṣàdúà tẹramọ. Tọba máa gbààwẹ̀ tẹra mọ. Tọba jóní sàárà tẹra mọ. Orí ayọ̀ ń bọ̀ wá ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Sọ a rí tí ẹ bá lárú àláyè. Àláyè ṣàlátà máa sọ káàkiri. Máa mú èròǹgbà rẹ máa dà á pọ̀ mọ́ Tọlọ́hun. Wọ Lọ́hun ń tó rorò mí yìí o. Má jẹ òfò mi ru o. Má jẹ nǹkan sàárẹ̀ mi nílé o. Oore yìí má jẹ òfò mi ru. Lérò oore ńláńlá báyìí jọ ṣẹlẹ̀ nú ayé mi. Aláìda. Aláìda o. Ẹni ọlálágọ̀. Aláàgọ̀ ìwọlọ́gọ̀. Àlá jẹ́ ọ̀nà tí Ọlọ́run ọba ẹlẹ́dàá ti fi ń ṣàánú àwọn ẹ̀dẹ́ rẹ̀. Tí bí ń sàánú àwa ẹ̀dá rẹ̀. Ẹ̀dá tó wà nínú ìgbèkùn. Ọlọ́run a máa ti di àlátúyàn lọ láti inú ìgbèkùn. Ẹni ayé fẹ́ sọ sínú ìgbèkùn. Ọlọ́run a máa ti di àlá fàṣírí ẹni náà hàn ẹ̀. Àlá aburú tí ń bọ̀ wá ṣẹlẹ̀ sí ni. Ọlọ́run a máa ti bẹ̀ fara fún ni. Rere tí ń bọ̀ wá Ọlọ́run a máa ti bẹ̀ fara fún ni. Ọ̀rẹ́ tá ń bá rìn. Tí ọ̀fẹ́ wa fúnre Ọlọ́run a máa ti bẹ̀ tú àṣírí ọ̀rẹ́. Ìdílé tí wọ́n ti bí wa tí ogun ń jani látọjọ́ tó ti pẹ́ Ọlọ́run a máa ti bí àlátúnà àṣírí. Iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ọmọ aráyé bá ti kọ́ bọ̀ Ọlọ́run a máa ti bí àlátúnà àṣírí wọn. Aládánú ayé èèyàn ẹni ọ́ ní aláọ̀dá aláọ̀dá nìkan ṣe òun ló ṣe èrè. Má jẹun ó kóbá o. Ṣùgbọ́n ọba tí ń lá àlá rẹ̀ mẹni tó ọmọ àárọ̀ fún kí wọ́n má fi kun fún ọ. Orúkọ mi ni Lukman ọmọ àyádáre lẹ́ẹ̀kan sí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp group
080-3298-3298. Tabi 081-33-155-111. 080-3298-3298. 081-33-155-111. Olu kamini lẹ kasi lukuma na ọmọ ẹgbẹ rẹ baba ọgbọ ọmọ ọgbaba akiba wa mọ o mẹsẹji iba dọdọ rẹ ọlọrun ni fun yin lori abọ gbogbo ohun tẹ rẹ tilẹ lẹbi ọfi to yin lọwọ o ma diri ichi ẹ o kẹrẹ tọ eyin ọgbọn ha fun ọ baba ṣe wa ha bitoro kan resi yoo si maa tọ lọwọ alaanu rẹ onu doju ja kọ ẹ o ọya awọ naa ma ha. Maha, awa kan laru alayi wang motu mwore. E po wamu yo waw simbe o, o dupe folong lasane, o si genyo. Awe bang kakala weng, ofeni. Long o daun. Yo daun a yonu a ye gugu waw. Gugu a ye waw soro suke o, ile, ile kabiti. Na e kasi, koto dupe ma alo, akiba mo e fe bere lori oro ise yin abi awon lojo pipe e kasiwa ta ba mo pa re a da yin lo raye wo ni daru oni soro se fun wa o gbogbo ta fa le ledu o se fun wa raye wo ni daru agbara olohun wa oni soro se nu aye o. Yeah.